òní jẹ́ èèyàn kì í ṣe kí wọ́n ní kó gé ẹran ara èèyàn sínú pọ́ọ̀tù. kì í ṣe kí wọ́n ní kó gé ara èèyàn sínú pọ́ọ̀tù no. ara èèyàn náà ló ti jẹ́ èèyàn. ara èèyàn náà ló ti jẹ́ èèyàn. ìtàn wí nìyẹn o. ìtàn wí nìyẹn o. ẹni tí ó kọ oògùn fún yín lọ́sibítù kékeré lọ ra oògùn oògùn yín rẹ̀ ó dẹ̀ kọ́kọ́ rẹ̀ síbi pépà oògùn yẹn ibi tẹ́ ẹ mú oògùn yẹn lọ yẹn tẹ́ tìrà yẹn ó ní sí àmbẹ́ o. ibi tẹ́ ẹ mú oògùn yẹn lọ tẹ́ tìrà ó ní sí àmbẹ́ o. prọ́fù tó kọ kíní yẹn fún yín yẹn dókítà yẹn ó ní sí àmbẹ́. ó ní sí àmbẹ́. òun ló rí fa yín lọ sí fámásì yẹn. òun ló rí fa yín lọ sí fámásì yẹn. wọ́n wà ní ó dáa àwọn ní oògùn lọ́dọ̀ àwọn. àwọn ní oògùn lọ́dọ̀ àwọn. àwọn náà ní fámásì. táwọn náà ní fámásì. àwọn ní káwọn nọ́ọ̀sì kan lọ bá ọgbà oògùn yẹn wá. àwọn ní káwọn nọ́ọ̀sì lọ gba oògùn yẹn wá. àwọn ní gbogbo oògùn yẹn jẹ́ lò. gbogbo oògùn yẹn jẹ́ lò. ó jẹ́ 62,000. ó jẹ́ 62,000. táwọn dẹ̀ fẹ́ sí gangan. táwọn dẹ̀ fẹ́ sí gangan. pé ó dà olùdó fi olú fúnra rẹ̀. olùdó fi olú fúnra rẹ̀. pàpín rẹ̀ 30,000 ni. ó ti ń jẹ èèyàn. ó ti ń jẹ èèyàn. torí ẹni tó ní owó yẹn èèyàn ni ó jẹ lára ẹ̀ ní. torí ẹni tó ní owó yẹn èèyàn ni ó jẹ lára ẹ̀ ní. ó ń jẹ lára èèyàn nìyẹn. ó ń jẹ lára èèyàn nìyẹn. àwọn onítáyà. àwọn onítáyà. wọ́n ń jẹ wá. wọ́n ń jẹ wá. èèyàn ni mí. èèyàn ni wá. mi ń ṣegi. àwọn ìṣègi. àwọn bàbá tí ń bá mi táyà yẹn. àbá tí bàbá wa táyà yẹn. last week mo ń kí fún wọn mo ní bàbá wáyé tí àwọn táyà yẹn tètè máa ń la. wáyé táwọn táyà yẹn tètè máa ń la. èmi rìn gan. àwọn bá rìn gan. mi ò rẹ táyà tí ò ṣe lọ́wọ́ yìí. wọn ò rẹ táyà tí ò ṣe lọ́wọ́ yìí. táyà yọ kan. 60,000. 60,000. 70,000. wáyé tí ń bàjẹ́. wáyé tí ń bàjẹ́. ẹ má bínú. àwọn táyà kan wà. àwọn táyà kan wà. nìkan náà pè wọ́n. àwọn kan onírin. àwọn kan onírin. àwọn kan oníke. àwọn kan oníke. àwọn kan oníkìníkan. àwọn kan lówù. àwọn kan lówù. mo ní lẹ́yìn sí yẹn ẹ̀ ń ṣe pé bóyá ẹ̀yìn àmì jẹ o. ẹ̀ ń ṣe pé ẹ̀yìn wá jẹnu o. mo lè láìkì yín ni o. a lè láìkì yín o. mo wá pe Kàbírù. àwọn bá wa pe Kàbírù. ẹnìkan tó ní tàtáyà. ẹnìkan ní tàtáyà. ní Agaka. lágàkà. wọ́n ní kí wọ́n lọ bá. wọ́n mọ̀ lọ bá wọn. táyà ń rà ní 62. 62. 70 kìnnìkan. a rà ní 40,000. a rà ní 40,000 lọ́wọ́ Kàbírù. ṣé kò ti jẹ mí. ṣé kò ti jẹ àpá. ìtàn wí nìyẹn kó tó jẹ èèyàn wàá jẹ èèyàn. ìtàn wí nù pé. jẹ èèyàn pé báwo ni yóò ṣe gbójú bóyá tó ní ẹ máa jẹ èèyàn ni o. ẹ máa jẹ èèyàn ni o. ẹ máa rẹ èèyàn ṣe máa rẹ àwọn èèyàn sínú pọ́ọ̀t. ẹ máa rẹ àwọn èèyàn sínú pọ́ọ̀t. ọ̀rọ̀ yẹn yìí ni. ọ̀rọ̀ yẹn yìí ni. kò dẹ̀ sí àwọn tó yìí náà làwọn tí ò láìkì yàn. àwọn tó yìí náà làwọn tí ò láìkì yàn. àwọn tó fẹ́ sọ̀yàn ló kọ bẹ́ẹ̀ ni. àwọn tó fẹ́ sọ̀yàn ló kọ burúkú àwọn náà yìí. àwọn plumber. àwọn plumber. a fún plumber kan ní owó pé kó bá wa ṣe àwọn kíní àwọn kíní iná. báńkì. páìpù yìí. páìpù. ó bá ṣe ó kalẹ̀ fún wa. ó bá ṣe ó kalẹ̀ fún wa. owó yẹn tó wá kọjá owó tó fi gbé báwo gan. owó yẹn tó wá kọjá owó tó fi gbé báwo gan. mo ní ṣé ò sí. tí ò sí kí ló dé. ó gbẹ báwo mí ni. ó gbẹ báwo mí ni. àbá kò rí bẹ́ẹ̀. àbá kò rí bẹ́ẹ̀. ẹ mọ̀ àwọn páìpù yẹn ti ń wọ́n. páìpù yẹn ti ń wọ́n. àwọn kan wà rọ́bà ni. àwọn kan wà rọ́bà. àwọn kan wà pílásìkì. àwọn kan wà ṣáínà. àwọn kan wà ṣáínà. ẹjọ́ lẹ̀. àbá yìí. irọ́ ló ń pa. ẹjọ́ lẹ̀ irọ́ ló ń pa. ó ṣí ntólé ní 300 kìíní kan 1,000 fún wa. ó sì ní tó lé ní 300 kìíní kan 1,000 fún wa. lájà wa ní àfà tí mo ń wé ṣòwò. tí mo ń wé ṣòwò jù. ẹ mọ̀ tó pé àwọn ẹni yìí kíní kan ni wọ́n. ọ̀rẹ́ òun kan ń ta kìíní yìí ní títì. ọ̀rẹ́ òun kan.